gbẹ́kẹ̀lé ènìyàn àsanbánsá. Ta ló ti gbọ́kànlé tó ti já okulẹ̀? Ta lèèyàn tó gbọ́kànlé tó ti fà ọ́ gòkè? Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ibi tí abala ìṣípayá tòní ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló dáhùn mọ̀. Wọ́n ní lágbájá ó stingy gan o, ó láhùn gan. Wọ́n ti pè ọ́ láhùn àbí? Ìwọ náà ti pèèyàn láhùn. Àtẹni tó ń pè èèyàn láhùn àti ahun fúnra rẹ̀, ọ̀rọ̀ yín méjèèjì ló nílò àmójútó àtàdúrà gidi. Bí wọ́n fúnra rẹ̀ bá ní kó o lè mọ̀ pé o nílò àdúrà, o ò ní pe ẹnìkan láhùn. Ẹni tí ò ní tàbí ọ̀kánjúà ló ń pè èèyàn láhùn. Bẹ́ẹ̀ ni ahun fúnra rẹ̀ náà ráyé wá o, nítorí aráalé ahun gan ò lè gbádùn ahun débi pé yóò gbádùn ara ẹ̀. Àmọ́ ẹni tó ń pè èèyàn láhùn ó nílò láti kíyèsí ara ẹ̀ gan, torí ó nílò àdúrà. Ẹni tó ní fúnra rẹ̀ ò ní béèrè débi wípé wọn ò ní fún tí ó fi mọ̀ pé ahun lẹ́nìkan. Gbàdúrà kó o ní. Ẹni tó bá ní kì í tojú bọlé. Ibi tẹ́ni tó ń pèèyàn láhùn ti nílò àdúrà nù. Bí kì í bá ṣẹni tó ń retí oore lọ́wọ́ èèyàn, kò lè mọ̀ pé èèyàn kan láhùn o. Ọlọ́run má jẹ́ á tọrọ jẹ lọ́wọ́ ahun. Má jẹ́ á tọrọ jẹ lọ́wọ́ èèyàn. Ọlọ́run Olódùmarè jẹ́ kí iṣẹ́ wa kó tó wá jẹ. Àdúrà tó yẹ ká máa gbà nù. Torí pé tíṣẹ́ ọwọ́ wa bá tó wá jẹ, a ní ríran rí ẹni tó láhùn, torí a ní béèrè lọ́wọ́ ẹ̀ débi pé kò ní fún wa. Ohun tó dájú ni pé kì í ṣe gbogbo ẹni tó ìwọ fúnra ẹ̀ ń pè láhùn o. Ẹni tí wọ́n ń pè láhùn ọmọ bóyá ó ní, ṣùgbọ́n lójú tiẹ̀ ó ní ní owó ń bẹ lọ́wọ́ ẹ̀ bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Ẹni tó ń pè láhùn yìí, gbèsè tó wà lọ́rùn ẹ̀ ju tiẹ̀ lọ, torí borí bá ṣe tó ló ṣe ń fó lórí. O mọ̀ bóyá wó nínú àjọ ni ó tún wá yá ti báǹkì tó fi ń ṣòwò, yóò sì máa dá gbogbo ẹ̀ padà pẹ̀lú èlé. Agídí ló fi ń rí owó rẹ̀ epo sínú mọ́tò bọ̀gìnì tẹ́yìn fi ń pèlé èèyàn. Ẹni tó fẹsẹ̀ rìn gan sàn jùlọ, ó sì ń pè láhùn. Ṣé wo ò mọ̀ pé aṣọ ló bo kúrú náà gbèsè tí ń bẹ lára olówó? Tẹ̀rò pé ó ṣe fáàrí, bẹ́ẹ̀ fáàrí òfo ọjọ́ kejì ọjà ló ń ṣe. Ìwọ tó sì ń pè èèyàn láhùn yìí náà, ó yẹ kó o jára mọ́ṣẹ́ o, jára mọ́ṣẹ́ kó o lówó lọ́wọ́, kí ìwọ náà ò máa fún èèyàn kó o lè bá àdìbọ̀rọ̀ kí ní ọlọ́lá láwùjọ. O ní lè máa ríran rí àwọn èèyàn mọ́. Bí ìwọ náà bá ń fún èèyàn ò ní rẹ́ni tó láhùn tó bá ní débẹ̀. Ẹni tí ò fún ọ lónìí, mọ́rò pó ní lọ́wọ́, bó bá ní tó tí kò fún ọ, wàhálà tiẹ̀ ni. Èèyàn mélòó ni ìwọ gan ti ṣàánú fún? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló rọrùn. Ẹgbọ́n tá à ń sọ ni pé àwọn nílò àdúrà kó lè gbádùn owó rẹ̀ fúnra rẹ̀, torí àwọn kì í ṣe ń tọ́da fúnra ẹ̀. Kára alẹ́ àwọn ó lè gbádùn àwọn ló ṣe pàtàkì. Ó nílò àdúrà torí pé ara alẹ́ rẹ̀ ò gbádùn ẹ̀. Ìwọ tó ń pè èèyàn láhùn, mọ́ gbàgbé ọ̀kánjúà ní ọ̀. Kí ló wá délé ẹni tó ń pè láhùn? Ìwọ náà tẹpá mọ́ṣẹ́ kí ìwọ náà ò lè jẹ́ èèyàn. Ẹ̀fà òun lẹ̀ láyé ẹ̀, bí ò bá gbádùn ara ẹ̀ kò kàn ọ́. Ìwọ lọ jẹ́ èèyàn láyé ara ẹ̀.
àwọn kan wà nínú ẹbí, wọ́n wà nínú ọ̀rẹ́, wọ́n wà ní ojúlùmọ̀, wọ́n lè ra ọtí fún ọ látẹ̀ní dọ̀la dípò kí wọ́n bọ́ tán ṣòro ẹ̀ láyé. bọ́ ọ bá retí àánú àti owó lọ́dọ̀ ahun tàbí lọ́dọ̀ èèyàn, ọ̀tẹ̀ tán ni mo sọ fún ọ. ìwọ náà tètè mọ̀ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ o. ahun àtẹni tó ń peni láhun, wọ́n nílò àdúrà. abala tá a wà náà ni abala ìṣítí, abala ìṣípayá. b'Olódùmarè ṣe gbé kalẹ̀ lónìí nù o.